lọmọ wọ gbà mọ wà lọmọ wọ àwọn ọ̀tàgbà mi gbé ìlú òpà mi iṣẹ́ ọlọ́run mi òórá kọ̀rọ̀ délé ọlọ́dì àwọn tí ò fẹ́ ń wáyé rárá bàbá ọṣọ́ mi ọ̀rẹ́ rẹ yìí ò là kàwé láti rẹ kọ̀rọ̀ títí dọ́mọ ìrìnsẹ̀ ọṣọ́ mi o títí mo fi wá dàgbà lágbà o ìgbà tí mo rọ iṣẹ́ ìyanura láyé mi mo wá rí pé ó bá ọkú ìgbà tí mo rọ ìgbà tí mo rọ iṣẹ́ ìyanura láyé mi orí fọ́ọ̀gá bàbá ìgbà tí mo rọ iṣẹ́ ìyanura láyé mi orí fọ́ọ̀gá gbàmọ wà lọmọ wọ àwọn ọ̀tàgbà mi gbé ìlú òpà mi iṣẹ́ ọlọ́run mi òórá kọ̀rọ̀ délé ọlọ́dì àwọn tí ò fẹ́ ń wáyé rárá bàbá ọṣọ́ mi ọ̀rẹ́ rẹ yìí ò là kàwé láti rẹ kọ̀rọ̀ títí dọ́mọ ìrìnsẹ̀ ọṣọ́ mi o títí mo fi wá dàgbà lágbà o ìgbà tí mo rọ iṣẹ́ ìyanura láyé mi mo wá rí pé ó bá ọkú ìgbà tí mo rọ iṣẹ́ ìyanura láyé mi orí fọ́ọ̀gá bàbá ìgbà tí mo rọ iṣẹ́ ìyanura láyé mi orí fọ́ọ̀gá púpọ̀ ọjọ́gbìn bẹ̀wé lọ torí ẹni ayé balẹ̀ táyé orí mú lọ́gún tó sanra ń dojúkọ ìdí táyé fi ń lẹ́ni óyé ayé ọlọ́run mímọ́ ojú ogun láyé jẹ́ fẹ́ni tó wáyé ohun àṣẹrẹ mo wá rò ọdún jìnlẹ̀ àánú rẹ lórí ayé mi èmi rí pé ọ̀gá òkú pọ̀ ìgbà tí mo ronú ti Ha ha ha!
Yeah.
Hey, Opa!
Opa, yeah, yeah. One day, Blanny, we go to eat. I want to go to eat. What's the game? Hey, Opa, yeah, yeah. Opa! Thank you.